bóyá a fẹ́ ṣe nǹkan báyìí pẹ̀lú Excel wa tó jẹ́ pé tá bá ti ń kúrò ní row kan sí row kan àbí sí column kan, ó máa fi ìlà pẹ̀lú colour tó máa bá a fi sọ column tá wà tàbí row tá wà. Nǹkan báyìí ni mo fẹ́ kọ́ wa nísìnyí, ẹ jẹ́ ká jọ nǹkan tí máa ṣe rèé. Màá kọ́kọ́ ṣe Ctrl A wípé mo fẹ́ lo nǹkan tá à ń pè ní pé conditional formatting. Màá wá síbi formatting ní bíbáyìí, màá sọ pé new row. Tí bá ti mú new row, màá wá síbi use a formula to determine which cells to format. Màá wá sísàlẹ̀ ibẹ̀ nsìn, màá kọ formula equals row ni mo kọ́kọ́ fẹ́ ṣe. Màá ṣe row open and close bracket mi. Màá tún ṣe equals cell, màá open bracket mi, màá ṣe double quotes, màá tún akọ row, màá end ẹ̀ pẹ̀lú double quotes, màá end ẹ̀ pẹ̀lú bracket. Iṣẹ́ yìí màá bọ́ sí format pé colour wo ni mi fàlà yẹn. Ká wá sọ pé mo mú olómi ewé tí ò fi bẹ́ẹ̀ hàn púpọ̀ yìí, tí n bá mú yẹn bẹ́ẹ̀ màá tún ṣe OK. Ẹ rí pé ó ti bá mi ṣe sí row péré. Tí n bá sí róòlù míì, ẹ rí pé kò ṣe. Kí ni màá wá ṣe sí tó fi lè jẹ́ pé ibikíbi tí n bá ti lọ ló máa pààrọ̀ ibi tó fi colour yẹn sí. Màá wá sórí sheet yẹn nísàlẹ̀. Tí n bá right click, màá wá sí view code. Ìyẹn ni pé mo fẹ́ lo nǹkan tá à ń pè ní macro. Sheet mi, sheet 1 yìí sí. Màá wá sókè níbí báyìí náà, màá mú worksheet. Láàárín méjì ẹ̀ yìí, nǹkan tá is target.calculate. Target.calculate ni màá tẹ̀ sáàárín ẹ̀. Bí mo ṣe ti tẹ̀ yẹn, ó ti tó. Màá kúrò ńbẹ̀, màá close ẹ̀. Tí n bá padà wá sí ibẹ̀ sìn, ẹ rí pé ó ti ń bá mi ṣe row kọ̀ọ̀kan tí n bá wà. So ó ti ń fi hàn wípé row yìí ni mo wà lórí ẹ̀ sìn. Tí n bá fẹ́ ṣe nǹkan kan náà pẹ̀lú column, màá sí condition yẹn lẹ́ẹ̀kan sí. Màá sí new row, màá formula. Níbí báyìí, á wá jẹ́ equals, ta ló lè guess nǹkan tó yẹ kó lè jẹ́ column, màá open and close bracket. Màá tún ṣe equals cell mi, màá open bracket, double quote, màá fi code sí, màá end ẹ̀ pẹ̀lú double quote, màá tún close bracket yẹn. Irú colour mi tí mo fẹ́ kó máa fi fà wálẹ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ká ní mo tún mú ìtòsùnmọ̀ yẹn náà, or ká ní mo lọ mú colour èmi, bóyá mo mú ilé ìsìn. Tí n bá ṣe OK ìsìn, tí mo ṣe OK. Ṣé rí ibikíbi tí n bá bọ́ sí yìí ló ti ń bá mi fi colour yẹn ṣe síbẹ̀, tí ó fi jẹ́ kí màá tètè mọ̀ pé row tí mo wà rè, column tí mo wà rè, data tí mo wà lójú ẹ̀ rè. A lè fi lo eléyìí tó jẹ́ pé ibi tí data wa ti pọ̀ láti lè jẹ́ kí iṣẹ́ wa kó rọrùn fún wa láti máa wá àwọn data wa ńbẹ̀.